ọwọ́ òun náà ti di àgbàlagbà ni ẹ̀hún ọdún mélòó ni ẹ bá iná ẹsẹ̀ mọ̀ pé bájú àwọn àfa àláwà kò yẹn ká parọ́ o omi ṣoore ṣé 33 kọ́ ni mí ni bẹ́ẹ̀ni oní 33 ni òun lónìí o adúpẹ́ lọ́wọ́ ọlọ́run lónìí adúpẹ́ fún gbogbo ẹ̀yìn tí ẹ wá ọlọ́run àwa pẹ̀lú yín àwọn colleagues mi náà tó wà nínú ilé lè tún máa kí ẹ̀yìn náà because àwa ara wa náà ni ṣùgbọ́n ẹ̀yìn náà ẹ ṣe tẹ̀ wá àpọ̀lọpọ̀ ní òní wá gbogbo ẹ̀yìn tẹ̀sí wá náà adúpẹ́ lọ́wọ́ yín ẹ ṣe o wọ́n ní kí n wá dúpẹ́ ní so torí náà mo fi ń dúpẹ́ ní agbára ọlọ́run ẹnì kọ̀ọ̀kan wá ọjọ́ ẹ̀yẹ wa wọn ò ní wá wa tì o a ní fi ọ̀fọ̀ ṣe ọjọ́ ẹ̀yẹ wa o ààwẹ̀ tí ó wà nínú bó ti mọ ọba tó kù yìí ẹni tí ò ní ṣe ò ní ṣe ẹni tẹ́mi rẹ̀ ò ní di end of this ààwẹ̀ kò ní ṣe ṣùgbọ́n a bẹ ọlọ́run kọ́lọ́run fún àwa ní grace ká ṣe ààwẹ̀ yìí tán ká tún ṣe ọ̀pọ̀lọpọ̀ ẹ̀ láyé o ẹ ṣeun adúpẹ́ lọ́wọ́ yín ẹjọ́ farabalẹ̀ ẹgbọ́ wáàsí ẹgbọ́ àdúrà o ọlọ́run àwa pẹ̀lú ní ẹ ṣeun ọ̀gá mi ni ẹ o ọ̀gá mi ti dá ní ọyẹ dìde ẹdìde torí wọn lẹ́yìn náà ló kù. ọ̀nkú ẹ kú ọ̀lẹ́ sà ẹ kú ọjọ́ mẹ́ta ẹ̀fẹ̀lẹ́sà adúpẹ́ lọ́wọ́ yín ẹ ṣe adúpẹ́ o ojú yín change nígbà tẹ àṣìṣe inú kámẹ́rà ni ojú yín máa ń dàbí bàbá adúgbò wáyé wáṣá àṣẹ yóò tó báyìí ẹgbẹ̀lẹ́ àwọn òkè mò ń wò pé gbọ́lẹ́ tó wà. sọlá alánàbí ilé kẹrin sọlá alánàbí ilé mustapha àwọn èèyàn nífẹ̀ẹ́ ọlọ́run bí o